kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Lókè ìròyìn tó létí tí lónìí nìkan ilé fún TV náà ni a máa sọ̀rọ̀ nípa àgbà olórin Fuji lọkùnrin King Wasiu Aide Masha àti Habeeb Okunla. Àwọn náà ni wọ́n gba ife ẹ̀yẹ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ MON. Èyí tó túmọ̀ sí Member of the Order of the Niger MON. Èyí sì jẹ́ ife ẹ̀yẹ pàtàkì fún K1 The Ultimate. Wọ́n ṣíwájú ọjọ́ náà, òun náà ni ààrí K1 The Ultimate pẹ̀lú aya wọn Adé Orí Òkè Ìyún Ìmọ̀nàlà Rọ́pò, tí wọ́n sì fi ìkúnlẹ̀ sí fún aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti fi bo ọlá àti ọ̀wọ̀ fún wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tó ń lọ fún ààrẹ orílẹ̀ èdè Nàìjíríà ní ìhà àti Yorùbá ní ọdún 2023 lábẹ́ ẹ̀sẹ̀ ẹgbẹ́ òṣèlú APC. The president. Why? Your Excellency. The president. The president. Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.